Praise the Lord. Praise Jesus. Praise the living God. Orúkọ mi ni Obade Junior, Efcc State. Nǹkan bí ọ̀sẹ̀ méjì báyìí, ohun kankan wú sí mi ní ìdí. Ó kọ̀ láti lọ. Gbàdó de ọjọ́ Saturday. Màá sọ fọlọ́run pé ipò mi nínú ìjọ rẹ̀ láti ṣe sìn kò gbọ́dọ̀ ṣokò kó jọ kó wò mí sàn kí n lè wá jẹ́rìísí agbára rẹ̀. Nǹkan tó kàn yà mí lẹ́nu pé Saturday yẹn alẹ́ àwọn afi sùnmọ́ Monday báyìí Sunday. Ó kàn pórá ni mo wá rántí obìnrin kan tó jẹ́rìí ní ìjẹ́ ẹ̀ẹ́dógún àbí àjọ̀dún pé kọ̀kọ́ yọ sí nídìí pé wọ́n sọ pé 150,000 ló máa bí ọ̀pírẹ́tẹ̀ ṣùgbọ́n òun képa ọlọ́run orí òkè ó sì bò ń sọ ó sì mú lára dá òyìn ọlọ́run lógo. Amen. Our daddy Sabine God for God did in his life that for some days ago he has a swelling at his inner side and this has been persistent. But Saturday he prayed to God that God, I don't want my seat to be empty in the church for now, that God should heal him. And eventually by Sunday morning the swelling busted and our daddy has received his healing. Orúkọ mi ni Mrs. Bose Olotu láti ìlú Paya tí ìjọ ṣe sí Paya. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé lórí ọmọ mi obìnrin tó pé tó bá ṣe lórí máa ń ní complication máa ń tàyà ń bẹ̀ first born bó ṣe ṣe second born náà ò tiẹ̀. Mo ṣáà dúpẹ́ pé Ọlọ́run ti tu ẹ̀kọ́ lọ́mọ láyé obìnrin máa ń jọ tí ìyè láyà ta láfíà. Mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ogun àìrísẹ́sọ́ṣẹ́ ní ayé mi torí mo ṣe àṣẹsí mọ̀ pẹ̀lú ẹ̀kan. Mo ṣe wá dúpẹ́ mo ṣe sù ohun ènìyàn tó wá ń kù sí mi létí. Mo ṣe ìdúró tí mo gbàdúrà ní àtìgbà Ọlọ́run tó ti bá mi ṣẹ́gun. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe Jésù ṣe Jésù ṣe. Amen. Our mom is appreciating God over a daughter that has complication, the first, second issue, but God be the glory, the third one now, God did it at ease. And also our mother appreciate God that God's destroyed evil voice, a strange one in her ears, and God have given her deliverance. Praise the Lord. Praise the Lord. Orúkọ mi ni Grace Adédọ́jà Ìdòwú. Mo ń gbé ní Dọ̀pẹ̀mú Agége. Ẹ̀rí mi àkọ́kọ́ ni wípé mo dúpẹ́ fún ààbò Ọlọ́run lórí ìdílé mi lórí ọkọ mi àtàwọn ọmọ mi Ọlọ́run pa wá mọ́. Ó ń pèsè fún àìní wa. Ẹ̀rí mi ní kejì ni pé ìyá mi kú ńlé mo lọ ṣe òkú ńlé. Máa ṣe ń lọ ilé ní last week. Sátani gbé ògo ṣùgbọ́n mo dúpẹ́ torí pé Jésù gba ògo. Gbogbo ìpinnu Sátani Ọlọ́run sọ di asán. A lọ láyọ̀, a bọ̀ láyọ̀. Bá mi fògo fún Jésù. Praise the Lord. Amen. Our mom is appreciating God over protection and provision all around. He also appreciates God for success in the burial ceremony of our mother. Praise the Lord. Praise the living Jesus. Orúkọ mi ni Mrs. Nike, mo wá láti Ìpájà. Ìdí ọpẹ́ mi méjì ló pin. Mo dúpẹ́ fún Ọlọ́run orí òkè yìí. Ọba tó ń pa lílo àti ààbò èmi àti ìdílé mi mọ́. Ọba tí ó jẹ́ kí Sátani tí ó jẹ́ kó yàyẹ̀ ṣẹ́gun lórí ìdílé mi. Ẹ̀rí mi kejì ni pé ní àná mi ò sí ńlé. Àmọ́ ṣá lórí ọmọ mi tó jẹ́ kékeré last born mi. Bí mo ṣe máa padà délé, wọ́n ti ẹ̀ pè mí lórí sẹ́ẹ̀tì ni pé kí n máa bọ̀. Pé ìkọ̀kan ṣẹlẹ̀ sí. Kí ló ṣẹlẹ̀ sí ọmọ tí mo fi sílé? By the time tèmi náà máa fi délé, gbogbo àwọn aráalé ṣàbẹ̀rẹ̀ sí san pé ìfúnra sí pé kí n máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Movement tèmi gan ba, ó ní agbára gan. Tó jẹ́ pé òtẹ̀tẹ̀ ti di òkú, ó ti ń pọ fóòmù lẹ́nu. Àmọ́ ṣá mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè yìí. Nígbà tó rí pé Ọlọ́run ò dojú gbàgbọ́ sí mi. Ó bá mi mú wà láyé, ó bá mi mú wà láyé. Ọlọ́run gba gbogbo ògbẹ́ bá mi sọ pé Jésù ṣe o. Amen. Our mom is appreciating God over provision and protection in all ramification. You also appreciate God over the last child, the last of the children that he had that was almost dead yesterday, was swimming as if he was a dead cub. But a dead child become a living child today. Every of our children shall not die young in Jesus' name. Praise the Lord. Orúkọ mi ni Sister Okun Ade, mo ń gbé ní Baruwa Inside. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe lórí èmi àtọkọ àti ọmọ. Mo tún wá dúpẹ́ lórí àwọn ìdílé kan, màmá àti ọmọ wọn ń jà. So inú mi bàjẹ́ gan, but mo wá bẹ̀rẹ̀ sí pray pé kí Ọlọ́run kó intercede. Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo intercede láàrin wọn. So mo tún dúpẹ́ pé mo wá gbàdúrà pé kí sista yẹn bi tí sista yẹn lọ, bí sista yẹn wà nígbà tó bá máa dé, kó dé láyọ̀, kó dẹ̀ tún padà síbi tó wà láyọ̀ àti àlàáfíà. Mo dúpẹ́ pé Ọlọ́run ṣe yìí fún mi. Praise Master Jesus. Amen. Our sisters also appreciating God over our life, the family in entirety, that God has been faithful. And secondly, I appreciate God there was a conflict in a particular family that interceded for the family on this mountain and God settled the quarrel. And also God had granted safe journey to a particular sister she also prayed for. Orúkọ mi ni Mrs. Adeniji láti Olúwaga.
gbogbo olorun oroke ga fun gbala okan mo dupa lori ogun to se lori awon omo mi mo dupa lori daddy wa ton lo layo ton bo la lori ibise won adupa lori ayin ti mi kan ti mo invite wa sori oke ni ojo ajodun oko sayede pe mi ni pe won ti daku but mo gbo olorun oroke ga tori bi ton wa jina sibi ti mo wa ti o je ko oju adura ati oju gbagbo ko ti mi to ba mi ji won pada saye laya talafia e ba mi so pe jesus o se amen ati owo yo de da to fun jesus to se yi amen awon mo so abi se ngo wo go de in our life in all ramification over ourselves, the children over the husband both through and through journey that god have granted them you also abi se god over his sister that slum but God of this mountain revived the sister and the sister is alive today. Praise the Lord. Oruko mi ni Olarewaju Taiwo lati Abesan Gate. Igba ti mo joko sibe ton so testimony o ko wa sin lokan pe ah o to eri toro ti to ojo meta ti mo ti wa sibi tori man travel tele ise mi mo kin ni customer mi ni customer but mo de gbadura adura de gba nisin mo wa je nto pe emi ni man select pe no mi fele mo fele igba to de di ana olorun ra jeep fe mi ati dile mi praise the lord amen so to eri lodo wo na mo ni so to eri lodo re ehn eri re oni di baje. Our brothers have seen God did in his life that formerly he often had customers, but he got to a stage he prayed on this mountain. God granted him more customers that he selected those he wanted to deal with. And secondly, that God eventually purchased him and the family a Jeep car. And pray that yours shall not be missing in Jesus' name. Praise the Lord. Welcome in Daniel. Welcome in Daniel from this church. Lati agege eno mo dupe lowo oluwa fun ohun to oluwa se ninu aye omo aburo mi. It happens that each time to ba ti pupu no kini kan ma n jade ni idi e orombo and then the thing was so irritating to me. I was even thinking of going to doctor to ask the reason why that something was coming out. Then I just took it upon myself and by the help of papa over the omi the water and then yes sir mo have fun since that very day that thing has ceased to come out. Praise the Lord. Amen. Our brothers have to go over a sibling at a sleeping child that oftentimes he go to toilet the anus comes out, that is the intestine comes out straight to the anus, but through the use of the prayer water here God healed the child perfectly. Loruko Jesu Aisan ti ogbogo ni sha omo wa o. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Mary Odadede lati ilu Kola. Last week Thursday lo yetin ti so testimony. Sugbon mo tun wo aigbagbo mi. Mo dupe fun Tolorun se ninu aye mi ni ojo ajodun. Oyan kan tin yo mi lenu lati bi odun merin. Omo mi ti mo bi kan yen ni oyan yen tin dun mi. So oyan yen gbugbu ba oyan yen mo dun mi debi pe to ba dasiko to mo dun mi o ma ta mi. Nkan kan wa nbe to le a mo ro mi a mo sa mi a mo dun mi nkan kan o gbulo gba. So ni ojo ajodun yen ko to de ojo ajodun yen won ni kin lo si hospital kan ni agege. So won ni pe won ma la ni pe won ma yo koro to wa nbe jade. Sugbon ni ojo ajodun yen mo wa fi igbagbo. So mo se ni ka mo se nkan ta le se mo sa nfi owo mo fi ra oyan yen mi o okan mi o ti e si nbe mo mo sa ni gbagbo pe Olorun ti gba ogo. Ngba to wa di moju ojo ajodun yen moju mo wa lala mo ri pe mo n fan bolombolo tawon omode mo n fan mo wa ri pe won gbe kekan si abi oyan mi ike yen dabi ke lagolis water mo wa ri pe omi kan bere si ni jade lati inu oyan mi o wa n jade sinu lagolis water yen omi yen wa kun omi yen wa pon nigba ti mo wa ji mo ni eru olorun to ba mo wa salaye fun dadi wa pe e wo nkan ti mo ri na wa ni pe ni oru mo jajo odun yen pe mo sun sori bedi pe awon wa n ronu pe olorun oyan to n du ọmọbinrin yi awon omo lowo lowo owo tan ni ka wa lọsipitu mo lati fẹ ri owo yi pe bawo ni awon se fẹ se lori oyan yi pe awon se awon pe ọlọrun saba awon dawole bawon wo oyan yin san. So the same mi na se lala awon na wa lala moju awon wa ri pe awon ọkọ yan mejeji awon ko sinu lalon awon wa ko si
àwọn wa kó wá sínú sáfíìsì ní ọjọ́ àjọ̀dún yẹn. Wọ́n ní pé bí bàbá ṣe ń lọ, bàbá wa wọ ọyàn yẹn lọ́wọ́ àwọn. Wọ́n wá dúró bẹ̀rẹ̀ sí ní wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n pọ́nkàn rẹ́rìn ni. Pé mi ṣe wá ń sọ àlá tèmi pé nǹkan tí mo rí leléyìí, pàtàwọn náà tí wọ́n á ta ajé tí mò ń ṣàlàyé fún wọn nípa nǹkan tí àwọn náà rí ni. So mo wá fi gbogbogbò fún Ọlọ́run láti jọ yẹn. Even though ní àárọ̀ ìmọ̀jú mo wá rò pé so mi tiẹ̀ ní lọ́kàn láti give testimony yẹn. So mo ṣe wá sùn lórí bẹ́ẹ̀dì, ẹ̀mí yẹn wá ń rán mi létí pé ọ̀ràn tí nǹkan tí mo ṣe fún ọ ni. Ọ̀ràn tí nǹkan tí mo ṣe fún ọ ni, praise the Lord. So mo ṣàdúpọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí wọ́n rán mi létí ogun ńlá kan tí Ọlọ́run ṣe nínú ayé ọmọ mi. Àárọ̀ lọ́lọ́run rán mi létí méjèèjì o, èmi tiẹ̀ ti gbàgbé mi ò tiẹ̀ ká sí níwájú Ọlọ́run àti èèyàn. So ó ní àìsàn kan tó mọ yọ ọmọ mi yẹn lẹ́nu. Lórí òkè yìí nígbà yẹn wọn ò tiẹ̀ tí ì rẹ́lẹ̀ lẹ́yẹn. Ọlọ́run kàn rán mi létí láàárọ̀ ẹni pé sọ ti gbàgbé nǹkan tí mo ṣe nínú ayé ẹ ni. Bàbá wá ní pé ẹni tó bá ti gbàgbọ́, wọ́n wá mú pé ká fi yẹ̀pẹ̀ yẹn ká fi kan ẹnu wa. Ọmọ yẹn ní láti mú yẹ̀pẹ̀ yẹn ó fi kan ẹnu ẹ̀ bó ọmọ yẹn ṣe bì nìyẹn. Mi ò ìfà ọmọ ń sá fún mi ni. Ìdílé ọkọ mi gan wọ́n ní pé àìsàn yìí kò kí ń ṣe àwọn nínú ìdílé tàwọn. Níbo ni mo ti rí? Mo Ọlọ́run wá rán mi létí láàárọ̀ pé ọ̀mọ̀re. So mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pé Ọlọ́run gba gbogbo ògo. Ọlọ́run tójú ti èsùn nínú ayé mi. Ọlọ́run yà mí lẹ́nu. Praise the Lord. O ò dẹ̀ pa dáadáa bó ṣe ń pa ni tiẹ̀ náà ń dára. Jésù Olúwa wa. Àbúrò Paul ló ń pa fún. Àwọn kọ́ lẹ̀ ń pa fún o. Jésù lẹ̀ ń pa fún fáyé tiyín. Lórúkọ Jésù a ó jẹ́rìí ta wa náà. Àwọn mọ́mí sọ̀rọ̀ jẹ́nu over two terrible things that God has settled a case on. One, you have said that for 4 years he has this lump in her breast, and what does that need to mean? A cancer of the breast. He has lump pains and he has all kind of scary feelings. But to God be the glory, at the anniversary day, God healed her perfectly. She saw in her dream that there was a particular strange water that was drained out of the breast. The same dream the husband had, that he saw that he brought the two of our wife's breasts to the church, and her father looked at it and laughed at it. That is, the problem has been solved. And truly this morning she's sharing her testimony. And secondly, that before this floor here on this mountain was cemented, that then he has a terrible problem in the life of a child. But our father asked us to pick some of the sand here on this mountain and taste it, and after tasting it, that problem, age-old problem in the life of that child disappeared today. I said today. Today, that thing that is so impossible shall disappear and become possible in Jesus' name. I know you have a testimony and you are shy, Abby. Why not stand up and you want to share your testimony alongside with me? Ẹ jẹ́ ká jùmọ̀ fọpẹ́ fún bàbá oríyìn àtọpẹ́ ló jẹ wá. Ìyanu ni fẹ́rẹ̀ fún gbogbo wa. Hallelujah, lóye oníbú ọ̀rẹ́ o. Ọjà wọn ti kú ti pa, ìwọ ló fọwọ́ wọ wá di òní. Fóònù ìṣọ́rẹ lórí takọ̀tabọ̀, ẹ̀kọ́ rí yín sọ́ba olóore. Hallelujah, ṣe o. Alaye ni oyin ni ọgbọ ti yẹ. You see, when there is a problem or challenge or challenges in the family, instead of us to go to the Lord in prayer, we will be passing the buck. Especially women. Eléyìí kò ṣẹlẹ̀ rí ní ìdílé tiwa o. This has never been occurring in our family. Ìyàwó ìwọ ló mọ ibi tó ti gbé wá. Wife, you are the one that know where this problem comes from. Instead of joining hands together. Yálà ká fọ́sọ àpapọ̀. And go to the Lord in prayer. Ká tọ́lọ́run lọ nínú àdúrà. But my prayer today is this. Àdúrà mi nìyí lónìí o.
especially our mommies here. Awon mama wa ni sibuwa. Those things that are not yours. Awon soro ti o se ti wa. That the in-laws are putting upon you. Eyi ta awon ebi ti duro wa. They are blaming you for. Won si n da wa lebi le lori. Today. Loni. If you believe. Boyo ba gbagbo. Allah will roll them away. Olorun yoo yi wa kuro. We have heard the testimonies. Ati gba awon eri won yi. Do you have any? Nje wo na leri bi? And out of these testimonies. Lari awon eri gbogbo won yi. When I be coming here even today. Nigba to ti wa si ati loni. Next week. Ati lo se ti nbo. It's going to be my turn. Emi gan leri ko. I say it's going to be my turn. O le mi gan leri ko. Awa yi ayi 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 biri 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 kan mi o. Oh. Anu Oluwa. Biri biri kan mi o. Ayi biri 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 kan le mi. Anu Oluwa. Ayi kan mi o. Next testimony will be mine. Biri biri kan mi o. Oyi o. Ayi biri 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 kan mi o. Even today. Ayi biri biri ire kan le mi. Anu Oluwa. Ayi kan wa o. As we have sang it. Gege ba se ko lorin. So shall it be. Be ni o ri. I say so shall it be. Mo ni be ni o ri o. Father, we thank you this morning. We bless your holy name for this hour of testimony. We have heard what you have done in the life of your children. And we have said it in our song this morning that even today is going to be our turn. Father, I pray as we have requested, as we have sang it, so shall it be in every life represented here in Jesus' name. Amen. All the testimonies we have heard will be permanent in their lives in Jesus' name. Amen. Those of us that are looking for testimony today, you will have testimony in Jesus' name. Amen. Father, we thank you. Because I know you have answered us. In Jesus' name, I pray. Amen. Praise the Lord. Eje kan yan Oluwa. We now listen to our prophetic choir as they come up to minister to us.
Let's rise up as the message will be coming forth now. Why are you here this morning? And the Lord has prepared a promise to meet us today. Ọlọ́run ti ṣèlérí láti bá wa pàdé lónìí. So tell him now. Sọ fun báyìí. The reason why you are here this morning. Èrèdí tó fi wà níbí lówùrọ̀ yìí. That he should meet you at your point of need. Kó bá ọ pàdé ní ọ̀wọ́ fún àìní ìfẹ́. Let's pray unto the Lord. Let's pray. Tell him. Ẹ gbàdúrà kí a sọ fun. Let's pray. Open your mouth and pray. Let's pray. Láyé rẹ kí o gbàdúrà. Open your mouth and pray. Láyé rẹ láti gbàdúrà. In Jesus' name we pray. Amen. Our Father and our God, we want to appreciate you this morning for what you have been doing right from the commencement of this program. And we thank you, Father, for that we have asked because you have done it. Lord, receive our thanks in Jesus' name. As we want to hear from you, Lord, Father, speak to our life in Jesus' name. And our Father, we are going to use more unction to function. Father, release upon him in the mighty name of Jesus. At the end, let us have the cause to glorify your holy name, that you fill our mouth with testimony in the mighty name of Jesus. In Jesus' name we pray. Praise the Lord. Hallelujah. If we are here, praise the Lord. Hallelujah. Amen. Amen. Let's be seated. Ẹ jẹ́ kí a jókòó. This morning, the Lord has a message for us. Ní òwúrọ̀ yìí, Ọlọ́run ní ọ̀rọ̀ fún wa. And it's a very important message. Ó sì jẹ́ ọ̀rọ̀ tó ṣe pàtàkì. Meanwhile, God told me. Ọlọ́run sọ fún mi. Concerning today's service. Nípasẹ̀ ìpàdé tòní. He said. Ó wí pé. We should pray destiny changing prayers. Kí a gba àdúrà tó ń yí àyàn mọ́ padà. He said. Ó wí pé. We should pray destiny changing prayers. Fẹ́ kí a gba àdúrà tó ń yí àyàn mọ́ padà. You get me? I want to repeat it again for emphasis sake. Mo tún fẹ́ tún sọ fún àtẹnumọ́. God of heaven. Ọlọ́run ọ̀run. Minister to me. Ó bá mi sọ̀rọ̀. Saying. Wípé. My son. Ọmọ mi. Today. Lónìí. Tell my people. Sọ fún àwọn ènìyàn mi. To pray destiny changing prayers. Fẹ́ kí wọ́n gba àdúrà tó ń yí àyàn mọ́ padà. Later on. Lẹ́yìn rẹ̀. He explained some things to me. Ó wá ṣàlàyé àwọn nǹkan kan fún mi. And he confirmed it in the scripture. Ó sì fìdí rẹ̀ múlẹ̀ nínú Bíbélì. Let's open our Bible quickly to the first Chronicles. Jẹ́ kí a ṣí Bíbélì wá sínú ìwé Chronicle kìíní. First Chronicles chapter 4. Ìwé Chronicle kìíní orí kẹrin. It's a very popular passage. Ó jẹ́ Bíbélì ibi ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó gbogbo wa mọ̀. You read just 2 verses, verse 9 and 10. A ó ka ẹsẹ̀ méjì níbẹ̀, ẹsẹ̀ kẹsàn-án àti ìkẹwàá. I hope you are there already. And Jabez was more honorable than his brethren, and his brother and his mother called his name Jabez, saying, because I bear him with sorrow. And Jabez called on the God of Israel, saying, oh, that thou would have blessed me indeed and enlarged my coast, and that thy hand might be with me, and that thou would keep me from evil, that it may not grieve me. And God granted him that which he requested. Amen. Ìwé Chronicle kìíní orí kẹrin láti ẹsẹ̀ kẹsàn-án sí ìkẹwàá. Jábésì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábésì, wípé nítorí tí mo bí pẹ̀lú ìbànújẹ́. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì, wípé
iwo ibaje bukun mi ni toto ki o si so agbegbe mi din la ki owo re ki o si wa pelu mi ati ki iwo ki o ma si je ki emi ri ibi ki emi ma si ri ibinu je olorun si mu ohun ti o toro se amen amen no that passage is a familiar one yes oro bibeli o je yi ti gbogbo wa mo but this is a passage God wants to use to minister to us this morning. Ṣùgbọ́n jẹ́ ọ̀sẹ̀ ọ̀rọ̀ Bíbélì tí Ọlọ́run fẹ́ fi bá wa ṣiṣẹ́ ìránṣẹ́ ní òwúrọ̀ yìí. To minister to our need. Láti fi bá ìní wa pàdé. As he has promised. Gẹ́gẹ́ bí ó ti ṣèlérí. Because he has promised to do great and mighty things. Torí pé ó ti ṣèlérí láti ṣe ohun láti alágbára. He has promised to turn our life around. Ó ti ṣèlérí láti yí ayé wa po. He has promised to begin to make a way for us where first to be no way. Ó ti ṣèlérí láti bẹ̀rẹ̀ sí ní lànà fún wa níbi tó dàbí ẹni pé kò sí ọ̀nà. Though that passage, as I said earlier, is familiar, is a familiar passage. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú pé ẹsẹ̀ ọ̀rọ̀ Bíbélì yóò jẹ́ èyí tí gbogbo wa mọ̀. Probably you have read that passage this morning for your morning devotion or whatever. Pé bóyá o tẹ̀ ṣe ṣe pé o ti kẹ ẹsẹ̀ ọ̀rọ̀ Bíbélì yìí ní òwúrọ̀ yìí. Yet. Síbẹ̀. You want to use that passage to minister to our need. Ṣùgbọ́n Olúwa pé ibẹ̀ gan ló ń fẹ́ lò láti fi bá ìní wa pàdé. And the theme of the brief word of exhortation is destiny changing prayers. Àkórí ọ̀rọ̀ Ọlọ́run náà ní kíkúrú náà ni ó wí pé àdúrà tó ń yí àyàn mọ́ padà. Destiny changing prayers. Àdúrà tó ń yí àyàn mọ́ padà. In that passage. Ní ẹ̀sìn ọ̀rọ̀ Bíbélì yìí. I didn't go into any interpretation or concordance or to know what actually that passage means. Mi ò lọ sínú àwọn ìwé mìíràn tó lè ṣàlàyé ẹsẹ̀ ọ̀rọ̀ Bíbélì yìí láti lè mọ ohun tí ẹsẹ̀ ọ̀rọ̀ Bíbélì yìí tó ń sọ. But within me. Ṣùgbọ́n nínú mi fúnra mi. The spirit of God make me to understand some things. Ẹ̀mí Ọlọ́run jẹ́ kí àwọn kankan kó yé mi. In the first place. Ní àkọ́kọ́. This man, Jabez. Ọkùnrin yìí tá à ń pè ní Jábésì. There is no doubt. Kò sí iyèméjì nípa rẹ̀. He know who God is. Ó mọ ẹni tí Ọlọ́run ṣe. He had had a personal encounter with the God of Israel. Ó ti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. See how he Ọlọ́run Israeli. See how he started. Wo bí ó ṣe bẹ̀rẹ̀. Making a request from the God of Israel. Ó ń béèrè kan lọ́wọ́ Ọlọ́run Israeli. Because he know who God of Israel is. Torí pé ó mọ ẹni tí Ọlọ́run Israeli ń ṣe. God of Israel is God of Abraham, God of Isaac, and God of Israel. Ìpè Ọlọ́run Israeli ni òun ni Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaki, Ọlọ́run Israeli. He know what that God did in the life of the patriarch, their great grandfather, Abraham. Torí pé ó mọ ohun tí Ọlọ́run ṣe nínú ayé àwọn bàbá ńlá rẹ̀ yẹn ni tí ṣe Abrahamu. You know he's a great patriarch. Torí pé ó jẹ́ bàbá ìgbàgbọ́. Not only that. Kì í ṣe yìí nìkan. Isaac. Isaki. And who? Àti tani. Jacob. Jacobu. Who God changed to Israel. Ẹni tí Ọlọ́run yí orúkọ rẹ̀ sí Israeli. Some people, they are just praying. Àwọn kan wọ́n kàn máa ń gbàdúrà. Just for praying sake. Nítorí pé wọ́n kọ́ ṣáà gbàdúrà. They don't know that God whom they are praying to. Wọn kò mọ Ọlọ́run tí wọ́n ń gbàdúrà sí. And this is very, very important. Èyí sì ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Praise the Lord. Hallelujah. Not only that. Kì í ṣe èyí nìkan. I discovered something in that prayer request. Mo ṣàwárí ohun kankan nínú ẹ̀bẹ̀ àdúrà yìí. This prayer is not just just from human knowledge. Let me put that way. Pé àdúrà yìí kì í ṣe láti ìmọ̀ ti ènìyàn. That is, kì í ṣe àdúrà ọgbọ́n orí. You know that some people, the way they will present the prayer request, that is wonderful. If we are not even now, if we are not a Christian, at times you know how to make some prayer requests. But unfortunately,
you miss the point. Why? Kini di tori pe awon elomiran nigba ti won ba gbe adura kale nigba ti won ba pon adura yen wa ma wa wo ye wi pe adura yi pe bo oye re gbo ko ni ye eniyan fun ara re. Any prayer adura kadura that is not Holy Ghost inspired, I'd be emphasizing on this. You may pray this prayer for years and you may not receive any answer. Tiki shadura to ba pe ki se mi mi mo lo ru eniyan soke lati gba adura yi iru eni be o le gba adura yi fo opolopo odun ti ko si ni ri esi. There is difference between the two. Iya to wa laarin mejeji. You remember the prayer of Anna. O roti adura ti Anna gba before granted his request. Ki Olorun to dawun won ebe re. What happened? Kini o sele? You will discover that he prayed the way she had not been praying before, and likewise others had not been praying before. Why? I didn't read this anywhere, but I discovered that the Holy Spirit inspired her to pray that prayer that way. And what happened? She received answer. Tori pe o gbadura bi adura ti ko gba ri bi ani pe bi ko se gbadura ri tele be gege ni o se gbadura yi ti elomiro ko si gbadura be nitori pe leyin re lo si ri idahun kini idi tori pe mo gbagbo mi o ka ni bi kibi sugbon emi olorun je ko ye mi wi pe emi olorun fun re lo ru soke lati gbadura yi ti o si ri esi adura. Our time is fast spent. Akoko wa ti lo. But I want to make a point. Sugbon mo fe mu koko jade. Please listen to me very well. Jọwọ tẹti si mi daradara. A child of God. Ọmọ Ọlọ́run. Must make sure that he had had personal encounter with God. O mọ o gbọdọ ri daju wipe oun ti ni ibapade eyo nikan pa pẹlu Ọlọ́run. And therefore it's not a matter at time it's not even a matter of prayer point. Nítorí náà kì í ṣe ọ̀rọ̀ ti wípé bóyá kókó àdúrà. Like the Bible says something in the book of James. Gẹ́gẹ́ bí Bẹ́lí ṣe sọ nínú ìwé Jákọ́bù. The book of James says. Ìwé Jákọ́bù wípé. They ask. Wọ́n béèrè. But they don't receive. Ṣùgbọ́n wọn kò rí gbà. Because what? Nítorí kíni. They ask amiss. Torí pé wọ́n ṣì béèrè. If you are not inspired by the Holy Spirit to make a request, you may ask for a particular thing for years and you may not receive answer. Tí kò bá ṣe mí mímọ́ lóru ó sókè lórí kókó àdúrà kan o lè máa gbàdúrà yìí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kò sì má rí èsì rẹ̀. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Let me tell you this. Jẹ́ kí n sọ èyí fún ọ. Some people will see us in this church as foolish people. Àwọn kan wá rí wa nínú ìjọ gẹ́gẹ́ bí òpè ènìyàn. Why? Kí ni ìdí? When you come. Ní ìgbà tó bá wá. And the Holy Spirit inspired the minister of God or the person ministering saying that whatever you have brought to before the Lord, forget about it. Don't allow worry and anxiety. Have faith in God. Believe that God will do it. And begin to say, thank you, Jesus. Thank you. Thank you. Pẹ̀lú gbogbo nǹkan tí mo gbúra sí bí. Mi jẹ́ pẹ̀lú gbogbo àlàyé tí mo ti ṣe pé ṣe ni mo sunkún wá sí bẹ̀rẹ̀ rẹ̀. Ká ní pé mo mọ̀ ibi tó ti fẹ́ wẹ̀ fún mi bá ti gba bẹ̀ lọ. Mi ò mọ̀ pé òyìn gbàdúrà ń bí. Kí ni Jésù ò ṣe fẹ́ ṣe ní gbogbo àwọn ogun tí mo gbé wá sí bí. Pray the Lord. Nítorí pé ẹ̀mí Ọlọ́run lè rí ìránṣẹ́ Ọlọ́run sókè kó sọ wípé ní ìgbàgbọ́ gbogbo ìṣòro tó bá wá má jẹ́ kó mú ìrẹ̀wẹ̀sì bá ọ pé gbogbo rẹ̀ sí ẹ̀gbẹ́ kan kó sì máa wá sọ pé Jésù ò ṣe and such an individual be thinking that what have I come here to waste my time for? If I had known, I would have gone to where they want to bow for me. Let me come up again. Jẹ́ kí n tútù kà sí. First Chronicles chapter 4. Ìwé Chronicle kìíní orí kẹrin. Verse 10. Ẹsẹ̀ kẹwàá. And Jabez called on the God of Israel, saying. Jabez sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé. Praise the Lord. Hallelujah. The Holy Spirit of God inspired him to make his request that way. Ẹ̀mí Ọlọ́run òun ló rú sókè láti gba àdúrà ní ọ̀nà yìí. At times we may be saying,
say Jesus, say Jesus 1,000 times. You may not receive, you begin to wonder, say, ah, but they say when you say Jesus, God will do something. It's because you are what? You are in the flesh. You are carnal. You are yet to know that God whom you are praying to. You have not had a personal encounter with him. If you have had a personal encounter with him, your own case may even be worth that of Jabez or any other person in the Bible, and yet God may be saying, my son, my daughter, just be blessing me. I know that you have come to seek me, and as you begin to bless me, I will surprise you. Can't you say that? Pe oro ti re isoro ti re o leju ti Jabez lo tabi elomiran ninu bibeli olorun asi ma wa so fun o wi pe omo mi okunrin omo mi obirin bere si ni yin mi bere si ni dupe lowo mi po o to gbe wa ni po won olorun fun ara awon lohun yo ta se bawo lo wa se re eleyi se. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. I used to tell people, mo ma so fun awon eniyan, but all that God has done in my life, in my ministry, in my family, it's not by power, it's not by mind. I don't even know how to fast. I don't know how to pray. I don't know how to go to prayer monthly, weekly, monthly, or whatever. But it's just the grace of God. But one thing I know, though which I cannot boast of this, is he knows that I love him and I love to serve him. Mo ma so fawe yo pe o ti Olorun se ninu aye mi ninu idile mi ninu ise iranse mi ati ni gbogbo ona aye mi ki se nipa ipa tabi agbara ki se pe boya mo mo awe tabi adura agba mi o mo awe ati adura agba mi o si mo bo se n lo soroke lo si ose tabi lo sosu tabi ni igba de igba sugbon ohun kan ti o da mi loju ti mo mo ki se pe boya mo pe sugbon mo mo pe Olorun mo wi pe mo feran hun. The time when I happen to send some message to some people, say, God say, you should do this. Maybe in the dead of the night, wake up, read a particular passage of scripture, bless God, pray, and I say, ah, ke ma sun. Shepe mi o ni sun. Ah, ele, mi o mo pe nkan to le to bi ele ni o. Emi o le se ke ma sun. Praise the Lord. Ni igba ti mo ba fun. Which means, he's not ready to sacrifice anything. And this will hinder you. Whatever God might be very eager to do in your life. Nigba ti mo ba fi mu ba bawo eniyan soro pe Olorun pe won pe kai bi bayi ki o si gbadura bayi ni arin oru a ma wa so pe I don't know it's so hard like this that I will not sleep in the night. Such a person is not ready to sacrifice and ko se to lati fo ko hun sile fun Olorun lati fi robo. Some people, awon elomiran, they have pet sin in their life, and the God will say, ah, This area, be watchful. God wants you to strive to please him in all your ways, because it's a holy God. He hates sin. And that was he wants to give so many excuses, and God said, no, it's not his will. Do this. Whether you will marry, get married to her or to him or not, just do this. Ah. Praise the Lord. Hallelujah. And you can even see it in his face that he's not ready to serve God in spirit and in truth. That is in holiness. And therefore, what happened? If we begin to say, thank you, Jesus, a million times, even for years, you may not receive answer. That's all about so far. A case, Sarah, neon or buy, and much a buy crew, and we were buy crew, pay a lot of white, a lot of memo, also if I can see you, when you know what, memo, you run in bed. Our parents, Misha, while we pay this hour, bring you at what you pay, no to our tea, Farawa, no, see, left, see, go to us, we pay running back for shit on, let us see our lorum, Ninu, what memo, at Ninu, yes, in you, do you run in bed about, come on. So Jesus se ni ona ogboro ona million e ru ani be ko le ri kokan. Praise the Lord. Hallelujah. It is true, God
has given us authority of his in this assembly, in this ministry. But one thing is, he always emphasizes on what? Holiness. Without holiness, no man shall see the Lord. He's not talking of the last day. That he, even right now, he wants us to have a personal encounter with him. He wants you to see him. And without holiness, what happened? You cannot experience that miracle in your life. That is that miracle of personal encounter. Láìsí ìwà mímọ́ yìí a kò lè ní ìbápàdé pẹ̀lú ọlọ́run torí pé ọlọ́run fún wa ní àṣẹ ìrọ̀rùn lórí òkè yìí lótìtọ́ ṣùgbọ́n ohun kan ni ọlọ́run máa ń tẹnumọ́ fún wa wípé láìsí ìwà mímọ́ ènìyàn kò lè rí ọlọ́run kìí ṣe ní ọjọ́ ìkẹyìn nìkan ṣùgbọ́n nínú ayé yìí lọ́wọ́lọ́wọ́ láìsí ìwà mímọ́ yìí irú ẹni bẹ́ẹ̀ kò lè rí ìyanu yẹn gbà. If I put it to you. Tí mo bá wá sọ sí ọ. Say. Wípé. How many of us. Ènìyàn mélòó nínú wa. Have made up their mind this morning. Tó ti pinnu ní ọkàn rẹ̀ lóòrọ̀ yìí. To begin to serve in spirit and in truth. Láti máa sìn nínú ẹ̀mí àti òtítọ́. In order to experience personal encounter, you will discover that many will say, ṣe bọ́ sọ pé miracle náà miracle service náà pé ẹ̀mí eléyìí ti le ju ṣọ́ọ̀ṣì tiwa àmú nǹkan le o. Just come as you are. O ba ti ẹ dẹ́sibi jésébé. Pastor wa ó ní àná tí gan kíló ṣẹlẹ̀. À ń lé gbogbo ẹ̀mí ẹ jáde aṣèdè deliverance fún ẹ. Ẹlòmíràn gbogbo ìdí gbogbo ọyàn aṣì sílẹ̀. A wá ní mo wá fún deliverance gbogbo ìkan àdàbí ti bí yẹn. A ní you are you deceiving. Kalẹni tó ń tàn gan. Cause some people the way they will come, they say they come for deliverance, they open their breast down and the kind of dressing they will put on and also paint all every part of their body and they say they come. Kalẹni ru ẹni bẹ́ẹ̀ tó ń tàn. There is condition for answered prayer, my brother. Ohun àmúyẹ wà fún dídáhùn àdúrà. How many of us want to witness the personal encounter this morning? Ènìyàn mélòó nínú wa ló ń fẹ́ ìbápàdé ní òwúrọ̀ yìí? Rise on your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ. He will call upon him. Okay, pe. If you are ready. To ba se tan. Say Lord. Pe Oluwa. This is the areas the devil has been cheating me. Àwọn agbègbè tí Sátani ti rẹ́ mi jẹ rèé. I can't deceive myself. Mi ò lè tọ́ra mi jẹ. I know my area of weakness. Mo mọ agbègbè tí mo rẹ̀wẹ̀sì. And I will talk to him right now. Mi ò sì bá sọ̀rọ̀. What about you? Báwo ni ti rẹ? You expect somebody to come from America to come and tell you the area the devil has been cheating you? No. Retí èèyàn kan láti America kó wá sọ fún àwọn agbègbè tí Sátani ti rẹ ọ jẹbi. Just tell him. Sọ fún un. Don't deceive yourself. Má tún ara rẹ jẹ. God says the Lord. Báyìí ni Olúwa wí. My people. Ẹ̀yin ènìyàn mi. What I want to do today is great. Ohun tí mo fẹ́ ṣe lónìí ó jẹ́ ohun ńlá. But I am a holy God. Ṣùgbọ́n mo jẹ́ Ọlọ́run mímọ́. You must be ready. Ẹ gbọ́dọ̀ ṣe tán. To surrender all to me. Láti jọ ohun gbogbo fún mi. Orí kà sí confess your sin. Ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín. And make up your mind not to go back to that sin. Kí ẹ sì pinnu láti má padà sínú ẹ̀ṣẹ̀ yìí mọ́. And I will surprise you. Èmi ò sì yà yín lẹ́nu. Send your foes. Ní Olúwa àwọn ọmọ ogun rí. Peace be unto you. Àlàáfíà fún yín. Do you get the message? Ọ̀rọ̀ náà ó yé wa. Just go before the Lord. Lọ síwájú Olúwa báyìí. Don't deceive yourself. Má tan ara rẹ. I beseech the mercy of God, don't allow the devil to cheat you. Mo fi ìyọnu Ọlọ́run bẹ̀ ọ́, má yẹ jẹ́ kí Sátani kó rẹ ọ jẹ. Say Lord, I am ready for you. O sọ pé Olúwa mo ṣe tán fún ọ. This area, this sin, this I'm ready to surrender. Ní agbègbè yìí lórí ẹ̀ṣẹ̀ mo ṣe tán láti jọ̀wọ́ fún ọ. Because I know that you are a prayer answering God, but at the same time you are a holy God. Torí mo mọ̀ ẹ́ pé Ọlọ́run tó ń dáhùn àdúrà ni ọ, bákan náà sì jẹ́ Ọlọ́run mímọ́. Talk to him right now. Bá a sọ̀rọ̀ báyìí. Whatever the sin is. O ẹ̀ṣẹ̀ náà tí kò ẹ̀ṣẹ̀ kẹ́sẹ̀ tí ò bá jẹ́. He is ready to forgive and also to cleanse you. Ó ṣe tán láti dáríjọ àti láti fọ ọmọ kúrò nù rẹ̀. To wash you clean. Láti fọ ọmọ pátápátá. In his blood. Nínú ẹ̀jẹ̀ rẹ̀. Then you begin to witness, you witness divine and personal encounter. Ní ìgbà yìí ni ó máa wá rí bá ní ìbápàdé àtòkè wá. I can assure you. Mo lè fi dá ọ lójú. Talk to him right now. Bá a sọ̀rọ̀ nísinsìnyí. I beseech the mercy of God, don't allow the devil to cheat you. Mo fi ìyọnu Ọlọ́run bẹ̀ ẹ́, má yẹ jẹ́ kí Sátani kó rẹ ọ jẹ. Today is the day.
Oni gan ni ojo na. He want to meet with you. O fe ba pade. He want to change your life for good. O fe ye aye re po fun rere. Because he is ready to transform our life. Tori pe o se tan lati ye aye wa pada si rere. So that I begin to receive answer to your prayer than before. O si ma wa ri dahun si adura re ju ta seyin wa lo. He want to prove himself as a God of Jabez. O fe jeri ara re gege bi Olorun Jabesi. God of Isaac, God of Jacob. Gege bi Olorun Abraham, Olorun Isaac, Olorun Jacob. Be ni. Oruka kusoko mishire katoko bisidaba. Rakuka asiye. Don't deceive yourself. Don't deceive your friends. Ma se to ara re je. Don't deceive yourself. Ma se to ara re je. The Lord is mightily present in our midst and he want to do wonders. Olorun be ni are wa o si fe se se iyanu. Aha. Rakuri ka seri kusoko bisidaba. Ere ke puri ka seri kusoko bisidaba. Rakuri ka sak talk to him. Ba soro baye. You're coming here today. Should not be in vain. You are here by divine ordination. And you want to do wonders in your life. You want to change our life for good. He want to change your story. O fe yi itan re pada. I say he want to change your story. O fe yi itan re pada. So people the same story for weeks, for years, for decades. Awon elomiran itan kan na ni won kan pa lati fun imoye odun. It starts his way that you come before him and go back home empty handed. Ko dara pe ki o wa si waju re ki o si pada lo lowo ofo. The Bible says that the son of Jacob shall not seek me in vain. The seed of Jacob will not seek him in vain. You are the seed of Jacob. Iru omo Jacob lo je. And you shouldn't seek him in vain. O si gbadọ wa lasan. Oh yes. Beni. Good. Yes. Thank you, Jesus. Jesus Oshé. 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 Kuru kataba sida. In Jesus' name we pray. As many as are ready, make up your mind, we want to pray right now. Iye awon to ba se so pinu ni okan re a fe gbadura baye. I believe myself, you make up your mind. Mo fi yan Olorun be o pinu ni okan re. Ejeje su wa so mi dotu o wa so mi dotu o wa so mi dotu o. Jesu wa so mi dotu. It will do it if you sing from the bottom of your heart this morning. Jesu wa so mi dotu. It is through his blood, the blood of Jesus, that we can be washed, that we can be cleansed. Amen. You have sung the song this morning. It is only that blood that can wash, that can cleanse, that can purge. And if you are ready, just signify by raising up your hand now. Because the Lord wants to bless us this morning. But we need to remove impediment on our ways. Father, in the name of Jesus. Father, in the name of Jesus.
We thank you for this opportunity and privilege given unto us this morning to come before you to be blessed. But you are telling us that we are asking, we couldn't receive because we asked amiss. Father, we don't want to ask amiss this morning. That is why we want to remove whatever will hinder us from getting the best from you today. Lord, give us the grace to do so in Jesus' name. Amen. Our Father, this morning, these are your children, raising up their hands unto you in surrenderedness, that they don't want to sin again. They want to turn unto you, and I pray in the name of Jesus as they have made this decision. Father, you will grant unto them in Jesus' name. Amen. You are the one that created every one of us. You know our heart. You know our frailty. And I pray today that your grace from on high, coupled with your blood, will purge us, wash us, and make us stand in Jesus' name. Amen. All the sins we have confessed this morning. Lord, I pray, as you have said, whosoever cometh unto you and confesses his sins or our sins, you will forgive, you will pardon. Our Father, this morning, as we have come before you, pardon us, forgive us in Jesus' name. Amen. And the grace to go and sin no more, give and grant unto everyone in Jesus' name. Amen. Make us your sons and your daughters this morning. Amen. And we are confessing you as our personal Lord and Savior this morning. Therefore, Lord, all the food meant for the children that you have been given unto the dogs all this while, today, as we have repented in dust and ashes, we will start to enjoy the blessings of sonship and daughtership in Jesus' name. Amen. Father, we thank you because we know you have answered us. Make our way straight henceforth and let it be well with us even today. In Jesus' name I pray. Praise the Lord. Hallelujah. Now we want to pray destiny changing prayers. Just like Jabez did. And God granted all the requests. Just 5 prayer points. He prayed this prayer point to the God of Israel. And I know that he did not do it carnally. It wasn't in the flesh. It is Holy Ghost inspired prayers. And it contains all round blessing. That is both spiritual, physical, and material. There is no time to begin to analyze it one by one. But since he was led by the Holy Spirit, what happened? He's bound to receive answer. And therefore, this morning, we want to make your request known unto him. Just as the Bible says, he said, make your request known unto him. As a person, as a man, I don't know your problem. Except the Holy Spirit revealed it to me. If at all, if Holy Spirit revealed it to me, I have no power to solve the problem. Except God. Only first one will tell you every problem, I will solve it. That is a lie. Say, Lord, this is my request. This is my need. There will be one, or two, three, or ten, or even 20. It's what says, call upon me. And now we answer thee and show thee great and mighty things which thou knowest not.
Jesus says, Jesu wipe, ask, ebere, I shall receive. Wo si rigba, seek, he shall find. E wa kire yen si wi. He ask, receive us. Eni so ba bere, o rigba. He is here now. O wa ni bi baye. Answer our prayer. Lati dawa dura wa. And also to minister to all our needs. Ati ba kon na lati sise ranse lati bayi ni wa pade. As he has promised. Gege bo se seleri. And this morning. Ni owuro ye. Whether you believe it or not. Boye gbagbo ta bo gbagbo. There will be instant testimony. Eh, ilese kese yo wa. Do you believe? Nje gbagbo. Begin to talk to him right now. Bere si ni ba soro bayi. Yes, yes, yes. Talk to him, talk to him, talk to him. He is a prayer. He will prove to you this morning that truly he is a prayer answering God. That he is a God that is answered by fire. That he is a God that answered by fire. Pray. Our God is a God that is answered by fire. God of Israel. God of Israel is a God that answered by fire. God of Israel is a prayer answering God. Oh Lord Israel, ni Olorun to n da wa adura. Believe. And ye shall see the glory of God. That is what the Bible says. Oh, to be very sorry. Jesus said, Jesus, we pay. Believe. Bagba. And ye shall see the glory of God. Why you see your glory? His word says, Aurora, we pay. Seek and ye shall find. Walk here and you see. Ask and ye shall receive. Ebere and you see. He is a God that answered by fire. Surprise on this morning. Oh Lord, it is shenanigans. Let it yell and no one raise. Believe. Bagba. Believe. Bagba. Believe. Bagba. Believe. Bagba. Believe. Bagba. Believe. Bagba. Bagba. Ye shall of God. Iwa yo si ri ogun Olorun. Thank you, Jesus. Yes, thank you, Jesus. Thank you, Jesus. Porika, porika, sir. Oh, yes. Oh yes! Oh yes! Oh yes! Porika porika sari kasi kasi da. Hey, Jesus, name we pray. Amen. Thus says the Lord. Bye, Oluwari. My children. And your mommy. Porika. What I want to do today. Oh, ti mo fe se loni. In your midst. Ni arin yin. In your life. Ninu aye yin. It's great. O je owo nla. You have called upon me. E ti ke pe mi. And I've answered. Emi si ti dahun. If you believe. Si iwo ba gbagbo. Begin to bless me. Bere si ni fi eboko fun mi. And I will surprise you. Serafo. Oluwa wa mo gbo mi. Aha! Aha!
Benny, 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 My children, and your mommy, I want to do more. But some people don't believe. They believe, they assume they have not prayed enough. They don't give them an opportunity to pray more. But I'm telling you that I have heard you. Believe and begin to bless me. Then I will surprise you. Jesus, name we pray. Amen. I have promised to surprise you. Lazi ya ileno. But Shigba, you have not blessed me, no. Eko si febo kofo me to. When you bless me, ti eba febo kofo me, I will perform instant miracle. Emi yo se yanu loju korojo. And you shall witness it. En yo se re. Sero fo. Tolu wa wa mogo mi. Jesus to you. Alafia fun yin. Oh. Ore ka pore ka saire ko jiko ere ke pore ka saire ka sida ere ke pure ka saire ka sida ra pore ka saire ka sida ore ka pore ka sida ka tu ere ke pore ka saire ka sida ere ke pore ka sida ko jiko ere ke pore ka saire ka sida ere ke pore ka saire ka sida ra pore ka saire ka sida ra pore ka aha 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 ureka sare kasida ra pore kasare kasida ereke pore kasida ereke pore kasida ereke pore kasare ereke pore kasare ra pore kasare kuku ra pore kasare kuku ereke pore kasare kasida ereke pore kasare kuku ereke pore kasare kasida ureka pore kasida ba La Purica Sarika Sikama, Purica Purica Sarika, Purica Sarika. Hey, Jesus, name we pray. Amen. Open your eyes. Hello, Jimmy.
Parika, Parika, Saraba. Rakorika. Amen. Amen. Raise up your two hands. Come on, I'm a judge, it's okay. As you raise your two, as you raise up your two hands. Be o se na wo re mejeje okay. I see what to do something. Mo si fe se kokon se. Now place them on your head. Ka wo yin si ori re. Ah! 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 Oh, le ka pare ka sare ka. Oh, Pakairi Kusuko Bosidam. La Korikata. Amen. There is a special gift for every one of us. I can share, but what for Boboa? Horka, spread your hand before you. Tell Warren, say what you re. Your two hands. Oh, Warren, Majaji. You will place some things on our hands. You feel like a Kalewa Lawa. And when I bid you go, you put it to your mouth and swallow it. Nick, but you have a Koya, I'll dasenu. Yes. Yes. He has placed it on our hand right now. What if you never know about you? Now put it in your mouth and swallow it. What does he know? Sick baby. Aha. Yes. Benny. Yes, yes. Benny, Benny. Yes. Benny. Yes. Benny. Special gifts. Ah, Conchebon. Special gift. Ah, Conchebon. He has torn my life around. Oh, see, yeah, yeah, what was it? More than what he did in the life of Jabez, he has done in our life. To Shannon, I am Jabez, he knows Shannon, I am. He has torn our life around. Oh, see, yeah, yeah, what was it? He has started to make a way for us. We are about to be no way. Oh, see, but I see, no, no, funny, but I don't like your question. He has changed our destiny for good. Oh, see, yeah, you want my work for the free. Aha. Benny. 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 Great deliverance are taking place. It is still let it shelley. Great deliverance are taking place. It is still let it shelley. Great deliverance are taking place. It is still let it shelley. Just believe. It was shall back on. Just believe. It was back on. You are coming back next week to testify. Oh, but no, it's all about let it work, Jerry. You are coming back next week to testify. Oh, Father, what no, it's all about what Jerry. Concerning the goodness of God in your life, in your family, in your ministry, in your career, the facet of your life. Nipa ire Olorun ninu aye re ni gbogbo ona aye re ninu idile ati ni gbogbo okowo re ati ninu eko re. Ore ka pare ka sare ka sare ka te ko bisida. Ra ore ka pare. Yes, yes. He has increased our anointing. What if he quit if I'm wrong your word? He has increased our anointing. What if he quit if I'm wrong your word? Oh, Paka. The Lord is saying, oh, Lord, he has touched the life of some people. What if I walk on you and walk on? And they know it. What's it more? And he expects them to come forward right now. What's if I can walk on you and walk on you? I don't know how many people have come forward. But the Lord is telling me he has done wonders. And he expects everyone to be faithful to him. And he wants us to do something right now. And he's saying, whatever you see his servant doing, whatever you see him do, you should follow suit. Oh, she beg again. That you should do likewise. Oh, she beg again. Ha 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 ha
the Lord is saying, Olúwa wí pé, he has delivered some people from the spirit of insanity. Pé òun ti tú àwọn kan sílẹ̀ kúrò nínú ẹ̀mí rere. And there are many. Wọ́n sì pọ̀. The Lord is saying, Olúwa wí pé, there are some people, their condition is similar to that of Jabez. Pé àwọn kan wà tó jẹ́ pé ipò tó wà ó dàbí ti Jábésì. And he has set them free. Pé òun sì ti tú wọn sílẹ̀. Pastor Gbenga, sir. Amen. O ti mu mi gbagbe ibanujẹ gbagan. O ti mu mi gbagbe. O ti mu mi gbagbe ibanujẹ gbagan. A ṣe wẹrẹ wẹrẹ ṣe wẹrẹ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ. Ṣé wẹ́rẹ́ níṣẹ́ Olúwa? Ọba tí mo pè. A ṣe wẹ́rẹ́ wẹ́rẹ́. Ṣé wẹ́rẹ́ níṣẹ́ Olúwa? Ọba tí mo pè tó jẹ́. Ṣé wẹ́rẹ́ níṣẹ́ Olúwa? Ọba tí mo pè tó jẹ́. Alágbára ńlá ńlá mo wá jù bá rẹ̀. Alagbara ńlá ńlá mo wá jùbà rẹ̀. Mo wá jùbà bàbá mi. Alagbara ńlá ńlá mo wá jùbà rẹ̀. Alagbara ńlá ńlá mo wá jùbà rẹ̀. Alagbara ńlá ńlá mo wá jùbà rẹ̀. Mo wá jùbà bàbá mi. Alagbara ńlá ńlá ńlá. Father, in the mighty name of Jesus, amen. Our Lord and our God, we thank you for all you have done here today. We thank you for proving your word that says, while we are yet speaking, you have heard us. Thank you for hearing us here this morning in the mighty name of Jesus. Amen. Jabez called on you. And your word say you granted him his request. Father, for all requests you have granted here today, take glory in the mighty name of Jesus. Hannah called upon you. You answer her. The children of Israel call upon you. You deliver them from their troubles. Father, thank you for delivering everyone here today in the name of Jesus. Every good thing that is dead in everyone's life here that you have brought back to life,
will remain alive forever in the mighty name of Jesus. Your word say, weeping endure for a night, but joy cometh in the morning. Father, thank you for making this morning our morning of joy in the name of Jesus. Your word says, I should bring my strong reason, because I ask that everyone here present today, people of the world say the month of ember normally kill, but for you here, death shall be far from your family in the name of Jesus. Father, I therefore present my strong reason according to your word. Abraham, the father of faith, died at age 175. Isaac died at age 180. Jacob died at age 147. Joshua died at age 110. Joseph died at age 110. Moses died at age 120. And your word confirmed that his eye was not dim. I therefore decree upon everyone here present, every agreement with death over your life is canceled today in the name of Jesus. All the troubles you have experienced from birth, because the case of Jabez was from birth, every trouble you have been experiencing from birth, today, before we share the grace here today, that battle shall disappear forever in the name of Jesus. The Bible says, arise, shine, for the light has come. The light of God is rising concerning everyone here today in the name of Jesus. From this morning and forever, you will no more know a better yesterday in the name of Jesus. Every passing day shall be to the glory of God in your life in the name of Jesus. None of you here will ever cry anymore. Over your children, you will not cry. Over your husband, you will not cry. Over your wife, you will not cry. Over your health, you will not cry. The Bible says the diseases of the Egyptian will not be found among you. Everything that God has not created with you, that is standing with you as you are here, you are not returning back with them in the name of Jesus. The Bible says you are preserved by favor. Today, new covenant of divine favor rest upon your lives in the name of Jesus. You are moving out of this place to possess your possession in the name of Jesus. Anyone standing at the door of your breakthrough saying you will not enter, we disarm that one today in the name of Jesus. I join my faith with the faith of all fathers and mothers in the Lord here, and we decree together to your life, you are blessed in the name of Jesus. I say you are blessed in the name of Jesus. You are blessed in the name of Jesus. One singular helper that will be more than 1 million ordinary people will begin to look for you from today in the name of Jesus. Walking like an elephant, eating like an ant, come to an end today in your life in the name of Jesus. It is well with your bodies, well with your spirit, well with your souls. In the name of the Father, amen. In the name of the Son, amen. In the name of the Holy Ghost, amen. Jesus' mighty name we pray. Amen. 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 Awodo yabara murije. You must not be an unthankful person. Ere pe gba gbogbo l'Olorun lo won fun lati ma minister. Miriku kina poruko e won intercede fun us. So many things. Many a times God have been using him for us. Olorun den lo won lati bless ijo yi nipa tara sugbon
àwọn jẹ́ ìyẹn kan sọ pé no it's for the work of God and therefore pé pé ká wá máa blow ká máa blow trumpet no no. And God has been using him even physically or materially concerning for this church, but he's not somebody that blows his trumpet. Ijọ anniversary. On the day of the anniversary. Mo ní lọ́kàn pé máa pray for him especially. I have it in mind that we are going to pray for him. Ká tún pray for him better wa. And pray for our triplet. But unfortunately, it always escaped my mind. But it escaped my mind. But today. Ṣùgbọ́n lónìí. A ó ṣe. We are going to do it. Lọ́dọ̀ pé ká dáwó sí. I said we should contribute money. Wọ́n ò tẹ̀lé láìkí irú kan bẹ́yẹn. You will not like such a thing. Ẹyẹ kí ta fẹ́ gbélẹ̀ wọn nínú. No amount you want to drop, say no. Wọ́n àwọn náà ń wá láti ṣiṣẹ́ fọlúwa ni. Said he has come also to work for God. Ṣùgbọ́n. But. Gbogbo èèyàn ló nílò, wọ́n nílò ẹ̀dùn àwa, gbogbo èèyàn ló sì nílò, gbogbo àwọn ìṣọ́lọ́ ló sì nílò àdúrà wa bẹ́ẹ̀ kọ́. All the ministers of God need our prayer and he also need our prayer also. Bọ́lá bá ṣe lu àwọn ìṣọ́lọ́ láti bless wa. As God is using the ministers of God to bless us. That is wọ́n tán ministers wa tán ń gbàdúrà fún wa. That the ministers to us they pray for us. Ọlọ́run náà fẹ́ ká máa gbàdúrà fáwọn náà. God also want us to pray in return for them. Abẹ́kọ̀ Paul said. Paul wí pé. Pray for me. O ní ẹ gbàdúrà fún mi. Let's rise on our seat. Ẹ jẹ́ kí á dìde. Àbí ká máa gbàdúrà fún wọn. Má sá. Má gbà. A ó gbàdúrà fún wọn. We are going to pray for him. Thus says the Lord. Báyìí ni Olúwa wí. Pray for my son. Ẹ gbàdúrà fún ọmọ mi. He is my true servant. O jẹ́ ìránṣẹ́ mi tòótọ́. When you pray for him. Tẹ bá gbàdúrà fún. I will bless you as well. Èmi ò sì bùkún fún yín pẹ̀lú. Set of foes. Ni Olúwa àwọn ọmọ ogun wí. Peace be unto you. Àlàáfíà fún yín. Kí ni pé wọ́n á bá mi kọ́ sọ pé kí n sọ fún àwọn ìkàn gbàdúrà fún ọ náà mo kàn wà lẹ́ẹ̀dì ni ọlọ́dẹ ṣe kíni o tún kàn fún abẹ́ẹ̀kọ́. He has not come to me that I should tell the people to pray for him but I was led to say it and God also confirm it. A sọ fún Olúwa. We are going to tell God. Àwọn ìbẹ́ta wa. Our triplet. Tọ́lọ́run fi tá wọn lọ́rẹ̀. That God has given to him. Tọ́lọ́run kò dọ́wọ́lé wọn. That God should lay hands upon them. Tọ́lọ́run kò dá wọn sí. And God should preserve them. Kó ṣe wọn ní wòlé àgbáyé. And make them a renowned prophet. Kó sì pèsè fáwọn òbí wọn. And also provide for their parents. Kó sì ṣe iṣẹ́ ìránṣẹ́ wọn dé ńlá. And enlarge his ministry. Kó máa minister all over the world. For him to be ministering all over the world. Let's pray for him. Jẹ́ kí a gbàdúrà fún wọn. Jesus, then we pray. Amen. Báyẹ̀ Bùsà, Pásítọ̀ Chinake. Ìjẹ̀bú náà ti máa ń wá. Ṣẹ́ẹ̀bì ni kò mú kò ní bàbá Jẹ̀ Bùsà. Ẹ bá pray for us. Our Father, we thank you. We thank you so much for this wonderful gift. This wonderful gift you have given to our generation. We thank you so much. We bless your name. For everything that you have done in his life and in his family, we thank you. We thank you so much. We bless your holy name, Lord. We praise in the name of Jesus. Thank you for how you have been using him. Thank you for the open doors. Thank you for where you are taking him to. Thank you for your preservation. Thank you for your love. Thank you for your gift in his life. We bless your holy name. Be praised, Lord, in the name of Jesus. We have prayed for him as a church. We pray, oh God, that all we have asked concerning your servant, let that be speedy answer in the name of Jesus. Yeah. I pray, Father, that you will uphold him to the end. He will not fall. He will not stumble.
in the name of Jesus. I pray, oh Lord, this is the prayer that comes to my mind as we start to pray, that you will uphold him to the end. Amen. That you will uphold him to the end. Amen. Father, uphold him to the end. Amen. In the name of Jesus Christ. Amen. It is only those that endure to the end will wear the crown. Amen. Father, I pray that it will not fall along the way. Amen. I pray it will make it to heaven. Amen. In the name of Jesus. Amen. We want more of you in his life. More of you in his life. More of you in his life. Amen. More of you in his life. Amen. More of you in his life. Amen. More of you in his Amen. Life. In the name of Jesus. Amen. Anytime he opens his mouth, we want you to declare the mystery of your word. Amen. We want you to speak yes. more of your oracle. Amen. In the name of Jesus. Amen. We lift his family to you, Lord, his wife and his children. Father, let that be divine security upon them. In the name of Jesus. Thank you, Father. Enough blessing. Blessing to sustain, to train the children. Release upon him in the name of Jesus. Thank you, Father. We bless your name for everything. Glory, glory be to your name, Lord. Glory, glory be to your name, Lord. I pray for longevity. As he has prayed for us for long life, he will live long as well in the name of Jesus. He said, this is a strong reason. Moses lived 120, his eyes never dim. This will return back to his life as he has prayed for us. He will grow old in the name of Jesus. He will not die untimely. In the name of Jesus. Thank you, Father. More anointing, more grace, more power, more wisdom, more unction, more knowledge. In the name of Jesus. Glory be to God forever. In Jesus' mighty name we pray. Amen.